Good afternoon, my people. This is your girl Mashallah Gist TV. I am here again with another gist. Gist tá a fẹ́ bá yín sọ lẹ́ni ni nǹkan tí wọ́n ní Tobi sọ wípé òun ò mọ why tó jẹ́ pé nínú palace competition àti kí wọ́n máa ṣe ìkàsíra wọn wípé tó jẹ́ pé tí Kabiyesi bá fẹ́ réèyàn kan iṣẹ́ ni wọ́n máa ṣe kó tó di pé Kabiyesi rí èèyàn wípé kì í ṣe nǹkan tó easy ní láti rí Kabiyesi nínú palace wípé bí ìgbà tó yẹ pé ẹ máa lọ́bì bí ìgbà tó ń lọ́bì láti rí Kabiyesi wọ́n ní nǹkan tó sọ nìyẹn. And if today is your first time on my channel, please can you go straight and press that notification bell so that whenever I post any gist you can get it. And to my old subscriber, I say thank you. Thank you, God. Almighty will bless you. Òkè lọ́wọ́ yín máa máa lọ, ọwọ́ yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. So Tobi ló jáde o ló ní pé palace kò ń ṣe nǹkan kékeré lójú àwọn rin palace o. Wípé láti rí Kabiyesi. Wọ́n láwọn máa ń lọ́bì ní láti rí Kabiyesi pé iṣẹ́ làwọn máa ń ṣe káwọn tó rí Kabiyesi. So ó ní pé Ashley ń tiẹ̀ wípé àwọn ìyá nìyẹn o wípé tó bá rí Kabiyesi báyìí lábẹ̀rẹ̀ sí kí Kabiyesi ọmọ kìíní kan ọmọ nǹkan kan ọmọ nǹkan kan ọmọ kìíní ọmọ kìíní ṣé àmọ́ èmi ò mọ bó ṣe ń kíyàn mi bá kí wọn bó ṣe máa ń kí wọn bọ́ ẹ mọ bó ṣe ṣe nígbà kan tí gbogbo wọn jókòó sínú palace tó ń sọ pé bàbá Tadé ní káwò bàbá Adéọlá bàbá kínní wọn ní bó ṣe máa ń kí Kábíyèsí nìyẹn láràárọ̀ tó máa forí yílẹ̀ báyìí it's a good thing nípò ń kí Kábíyèsí o Ashley má get me wrong o mi ní kò dáa o but Tobi kàn fi ń sọ̀rọ̀ ní pé òun ẹ̀dẹ̀bẹ̀ pé ọmọ bíi ajẹbọ́tà ní Tobi ń tiẹ̀ wípé òun ò wá use mọ́rú gbogbo life báyẹn pé so tó bá ti ń ṣe nǹkan máa wí pé what is all this my God ṣó ti yé yín so wọ́n ní àwọn ìyá Ashley ti wọn wọ́n náà gbóná wọ́n náà mọ bó ṣe ń kí Kábíyèsí wọ́n ní ó dẹ̀ mọ bó ṣe ń ṣe gbogbo àwọn kinní ẹ̀yẹn tó bá ti lọ fẹ́ lọ bo àwọn nǹkan tó máa ń bọ yẹn wọ́n láti kó sáṣọ white aṣọ péńpé pẹ̀lú owó ẹyọ lórí wọ́n láti máa lọ. Ashley kì í ṣe pé bóyá mo fi ń bú ẹ o èmi kàn ń sọ̀rọ̀ tèmi ni o àlẹ́jì ni o kọ́tà gbọ́ là ń sọ o mi ò fi bú ẹ o mi ò ní anything against ẹ̀ tó bá ń ṣe traditionalist àwọn traditional people mi ní nǹkan kan against ẹ̀yin because wọ́n ń pe Ọlọ́run náà nìkan tó ṣe mi ní anything against any religion gbogbo ẹ̀sìn Ọlọ́run là ń pè ṣó ti yé yín ṣùgbọ́n èmi kàn fi ń sọ̀rọ̀ ní pé wọ́n ló good in it. It's a good thing that you serve God at least ó pé nǹkan míì sínú ẹ̀ nǹkan tọ́lọ́wọ̀n kan láìkí ní kíkẹ́ wọn lọ ń ṣèkà sọmọ ẹnì kejì kó máa fi kíní yẹn kó máa fi ṣèkà kó máa fi attack ẹlòmíì in a wrong way nǹkan tọ́lọ́ ń lòdì sí nìyẹn bó tó bá ń ṣe tó yẹ pé òun ṣe lórí pé kó fi túlù ṣe ni àdúrà á gbà o àdúrà àgbà torí mi ní anything against it ṣùgbọ́n kó máa lọ ṣe irú Mariam ní tó lòun lọ ń ṣògùn sí Queen Naomi pò ń fẹ́ dárin òun àti Kábíyèsí irú nǹkan báyẹn lọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí irú nǹkan báyẹn lọ́lọ́run attack lọ́lọ́run bínú sí irú nǹkan báyẹn lọ́lọ́run bínú sí let me put it that way ṣùgbọ́n tó bá ń ṣe tó fi ń ṣe dáadáa ọlọ́run ò lè bínú sí nǹkan tó fi ní pé awo funfun wà ní àwọn awo funfun ire náà máa ń ṣe wọ́n ń ṣèbàjẹ́ wọ́n ń ṣe nǹkan burúkú ṣó ti yé yín so tó bá ń ṣe torí mo rí pàṣọ funfun ló máa ń wọ̀ Ashley tó bá ń ṣe tó ṣèkà tó jẹ́ pé òun ṣe rere ni àrèrè á máa bẹ̀ ṣùgbọ́n tó bá ń ṣe tó ń ṣèkà ìkà kò níkà o ó gbọ́ tí sàn ní kọrin yẹn àbóbè ló kọ́ rere abẹ́ni rere ẹni bá ṣe kà láyé ó kọ orin yẹn o so Ọlọ́run gan ò fẹ́ ká ṣèkà rere lọ́lọ́run fẹ́ ká ṣe so wọ́n níbi Tobi back to the gist o wọ́n níbi Tobi ṣàṣe bẹ̀rẹ̀ sí pariwo nìyẹn pé àwọn ìyá Ashley wọ́n gbóná nínú gbogbo kinní yẹn ọmọ ọlọ́mọ tó yẹ pé kò ṣerú nǹkan báyẹn rí òun yà lẹ́nu ni pé báwo ló ṣe ń ṣe but ṣe mọ̀
bọ́lọ̀ ń ṣe dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni alágbára lọ́lọ́mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ àwọn èèyàn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. So bí wọ́n ṣàní pé Tobi ní palace life kò easy kò funny ó ní palace life ò easy o wípé nǹkan tójú àwọn ń rí kì í ṣe nǹkan kékeré o wípé wípé káwọn tó rí kábíyèsí wípé nǹkan tójú àwọn máa ń rí káwọn tó rí kábíyèsí wípé kò ń ṣe nǹkan kékeré ṣe mọ̀ pé there was a time tí ó jáde náà tó sọ pé kó máa bóun bẹ Queen Naomi pé kí Queen Naomi gbàdúrà fáwọn. Honestly, Toby is a very good person. Ó kàn jẹ́ pé ṣe mọ̀ tí obìnrin tó bá ti dé stage kan you don't want to wait for your time anymore wà kó sáré fẹ́ marry. You know, Toby, you are a very beautiful person. Mi ò dẹ̀ sọ pé o ṣe fẹ́ kábíyèsí o nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o ṣùgbọ́n nǹkan tí èmi ń sọ ni pé ó bẹ́tà kéèyàn fẹ́ ọkùnrin tó yẹ pé ẹjọ́ máa bẹ̀rẹ̀. Okay, wo Naomi àti kábíyèsí ní ìsìn ṣé o máa ń pọ́njọ bẹ̀rẹ̀ ni lóòótọ́ kábíyèsí ti bímọ fún rí o but ìgbà tí Queen Naomi máa fẹ́ kábíyèsí wasn't married, he was a single man. So ó work láàrin àwọn méjèèjì wọ́n wà connected. Ìtorí ẹ̀ tí obìnrin bá lọ fẹ́ ọkùnrin tí ò marry rí tó jẹ́ pé ó single ó máa ń work láàrin wọ́n máa ń wà connected wọ́n máa ṣe gbogbo nǹkan pọ̀ ni. So ẹ̀yin èèyàn lé gist tí mo gbọ́ nìyẹn tí mo ní kí n wá fún yín. Ọjọ́ èní ó máa san yín sówó ó máa san yín sánmọ́ ó máa san yín sálàáfíà ìbànújẹ́ ò ní jẹ́ tiyín wàhálà ò ní jẹ́ tiyín ìdààmú ò ní jẹ́ tiyín gbogbo nǹkan tẹ́ bá ti ń lé láti ọjọ́ pípẹ́ Ọlọ́run ẹ máa rí o easily lẹ máa rí ní agbára Ọlọ́run. So ẹ share fídíò mi o ẹ like ẹ subscribe o God Almighty will bless you. Thank you.